Thank you very much. You have been leading us, and you will lead us through. No matter what, we will land safely. No matter what, we will land safely. Amen. You remain faithful to your word. You remain faithful to our calling. And that's why we are here. We are not looking at the clouds. We are not looking at the raging storms. It has nothing to do with us. Because the Lord of the storm is in the midst of the boat. And it will calm every storm. This morning, calm every storm. Amen. Open every heart. Speak to us. Revive us. Comfort us. Encourage us. Strengthen us. Amen. Rekindling our hope. Amen. In Jesus' name we pray. Amen. Number 2. Under my title, God shares your feelings. He shares your feelings. He knows you inside and out. And he keep you in mind. That's our title. Let me digress. Wherever you are listening to us, either you have the opportunity to be inside the hall, or you are watching us on the closed circuit camera, or you are watching us online. No, we are together. It is not looking at my physical presence that is important, but you listen to the word, and the Lord will bless you abundantly. The Spirit of God is there wherever you are, and the same authority inside this hall is everywhere. And the authority of Christ, the same anointing will lift you up. I say the same anointing will lift you up. So my title, God share your feelings. He know you inside and outside, and he keep you in mind. That's the topic we have been looking at. First point we have considered is he will not be angry with you forever, nor deal harshly with you as you deserve. He won't be angry. He said there is a limit to his anger, and he will not deal with you as you deserve. I wouldn't go to that title again. The one before me this morning, he redeemed you from hell. Underline 3 important points I'm going to mention. I hope I'll be able to finish the 3 points there. He redeemed you. I'm not saying he will. He redeemed you from hell. Gives you a paradise crown. Thank you very much. Wraps you with beauty eternal, and makes you always young in his presence. Let me take it. There are 4 key things there, but I combine the last 2 to be 1. 4 major things. 1, he redeemed you from hell. He has done that. He gives you. He had already given us our paradise crown. Wraps you with beauty eternal. Ewa, thank you very much. And makes you always young
in His presence. Thank you. Dọ̀tun mi dé, mo ti bọ́ sínú ayọ̀ ńlá. Ohun ọ̀tun bẹ̀rẹ̀ láyé mi. Ohun ọ̀tun bẹ̀rẹ̀ láyé mi. Ohun ọ̀tun bẹ̀rẹ̀ láyé mi. Torí pé àmúdá ti bàjẹ́ sínú ògo rẹ̀. Àmúdá tún mi dé, ó tún bọ́ sínú ayọ̀ ńlá. Ó wá tún bẹ̀rẹ̀ láyé mi. Inú ayé mi. Ó wá tún bẹ̀rẹ̀. Ó tún bẹ̀rẹ̀ láyé mi. Yóò máa dògbò lọ ní. Ó wá tún bẹ̀rẹ̀ láyé mi. Ọba mi ló bẹ̀rẹ̀, ó ń ṣe é lọ ní. Kọjá ibi bàjẹ́ sínú ògo rẹ̀. Mo kọjá Àmúdá tún mi dé, ó bọ́ sínú ayọ̀ ńlá. Ó tún bẹ̀rẹ̀ láyé mi. Psalm 103, the Message Bible, verse 12 and 13 will give my major topic. And verse 3 and 4, the Message Bible, we will take it one by one. But let me begin from the major topic. 12 and 13. 103 Psalm. You are reading the Message, verse 12 and 13. Yes. You make grass grow for the livestock. Marker. You water the mountains from your heavenly systems. Earth is supplied with plenty of water. You make grass grow for the livestock, hay for the animals that plow the ground. 12 and 13. Psalm 103. Take it in Yoruba. Bí ìlà oòrùn ti jìnnà sí ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ló mú ìrékọjá wa jìnnà kúrò lọ́dọ̀ wa. Bí baba ti ṣe ìyọ́nú sí àwọn ọmọ, bẹ́ẹ̀ ni Olúwa ń ṣe ìyọ́nú sí àwọn tí ó bẹ̀rù rẹ̀. As far as sunrise is from sunset, He has separated us from our sins. As parents feel for their children, God feels for those who fear Him. He knows us inside and out. That's where I'm going. He keeps in mind that we are made of mud. He knows you inside and what? And He keeps you in mind. He shares your feelings. No one can share your feelings like Him. Let me use Isaiah chapter 63 verse 16 this morning. I took time the other time to refer you to Hebrews chapter 4:15, but leave that aside this morning. Isaiah 63 verse 16. Láìsí iyèméjì, ìwọ ni bàbá wa. Bí Ábúráhámù tilẹ̀ ṣe aláìmọ̀ wá, tí Ísírẹ́lì kò sì jẹ́wọ́ wa, ìwọ ni Olúwa. Ìwọ Olúwa ni bàbá wa, olùràpadà wa. Láti ayérayé ni orúkọ rẹ. For surely you are our father. Ṣé òun ni bàbá wa? Is He your father? Yes. Is He our God? Even if Abraham did not know us, Israel did not even count us. They see us as animals that should not be accommodated. Yet you remain our God. You remain our Father. Left to Israelites, we should not be counted. We are lost. We should be ruined. We should be destroyed. We are good for nothing. Good for nothing. But you remain our God. Raise your hand and say, God, you are my God. You are my Father.
You are the same. Your love for mankind had not changed. You are our Father. You have a greater covenant than the covenant of Abraham for us. You have entered a better covenant than that of Israel. We bless, we give you all the glory. Israel may despise us, but you became our God. You are our God. You remain our God. Oshe o Baba, Oshe o Ọmọ, ẹ̀mí mímọ́ àjúbà rẹ o, àfọlá àtògo forúkọ mímọ́ rẹ o. Ó mọ̀ wá, ó mọ̀ ẹ̀dá wa, ó mọ̀ ohun tó ń ṣe mí, ó mọ̀ ohun tí mò ń là kọjá. Ó fi mí sọ́kàn bàbá, ó gbàgbé, mo ló gbàgbé, mo ló gbàgbé, ó gbàgbé, ó gbàgbé pé ó lọ́mọ kan síbí yìí, ó gbàgbé o, obìnrin lè gbàgbé ọmọ rẹ̀, ó gbàgbé o bàbá. But you, God, will never forget me. In Jesus' name we worship. In Jesus' name we worship. He redeemed you. Psalm 103, verse 3 and 4. The Message Bible will give my point, but let them read it in Yoruba. Verse 3 and 4. Sorry, verse 4 and 5. Verse 4 and 5. Yes. Ẹni tí ó ra ẹ̀mí rẹ̀ kúrò nínú ìparun. Máa gbọ́ o. Máa gbéde o. Ẹni tí ó ra ẹ̀mí rẹ̀ kúrò nínú ìparun. Ẹni tí ó fi ìṣe ìfẹ́ àti ìyọ́nú dé ọ lé adé. Ẹ ti tán. Ẹni tí ó fi ohun dídára tẹ́ ọ lọ́rùn. Bẹ́ẹ̀ ni ìgbà èwe rẹ̀ di ọ̀tun bíi ti idì. He redeems you from hell, saves your life. He crowns you with love. From hell, save your life. Save your life. You are reading. He crowns you with love. Yes. And mercy, a paradise crown. Love and mercy are our paradise crown. Love and mercy, the paradise. You are reading. He wraps you in goodness, beauty eternal. Wraps you with beauty eternal. Kò parí. He renews your youth. You are always young in his presence. You are always what? Where are you young? Where are you young? In the presence of the Lord. Where are you young? In the presence of the Lord. Always young. Where? In the presence of the Lord. Wraps you. Beauty eternal. Beauty eternal. Your legs could be located. You are beauty in his presence. Young, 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 young in his presence. Màá débẹ̀ tún bá lè débẹ̀ láàárọ̀ yìí. Òun ló ń hó lọ́kàn mi kódà ibẹ̀ gan ló fẹ́ lágbára jù lábẹ́ ẹ̀kọ́ yìí. Mo fi sọ pé àmúdọ̀tún mi dé mo ti bọ́ sínú ayọ̀ ńlá. Ohun ọ̀tun bẹ̀rẹ̀. We want to look at what God did for us in Christ Jesus and thank him for doing it. I want to remind you or show you if you have not heard, remind you if you know, cause you to understand if you don't understand, explain so that you can understand if you don't comprehend, that you might be able to comprehend the fact that we have been redeemed from hell and our life has been saved and secure. Ó gba ẹ̀mí wa là
ó gba ẹ̀mí mi là. Save our life. tó o bá mọ̀ kó yí ọ kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba ẹ̀mí rẹ là kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba ọlọ́run àpáàdì ó ti parí iṣẹ́ ọ̀run àpáàdì kó o wọnú ètò kó o mọ̀ kó yí ọ kó o tẹ́wọ́ gbà á kó di ìtẹ́wọ́gbà fún ọ pé mi ò ń ṣèrò ìparun mi ò ń ṣèrò ọ̀run àpáàdì pé kò ní wọná pé mo bọ́. That you are free. Mo bọ́ lọ́wọ́ idà. I'm free from mo bọ́ lọ́wọ́ ìparun. I'm free from destruction. Ẹ̀mí mi ti yọ. My spirit has escaped already. Òwe ni. Proverb. Mo bọ́ lọ́wọ́ apẹyẹ. Àwọn pẹyẹpẹyẹ fẹ́ pa ẹyẹ jẹ. Ṣùgbọ́n ọkàn wa yọ. Ọkàn wa yọ. A bọ́ lọ́wọ́ ọdẹ apẹran. We escape from the fowler. Okùn já. From the hunter. They call. They call, break, and we escape. Kò ń ṣe gbókùn ṣẹ̀ṣẹ̀ fẹ́ já okùn ti já ti pẹ́ okùn ti já ti pẹ́ okùn ti já ti pẹ́ a ti yọ so máa rìn nínú òmìnira rẹ. Walk in your freedom. Ńlá kọrin kan ìkúùkù lè gbójú ọjọ́ ó lè dàbẹ́ ni pé òrojú ọ̀nà ṣùgbọ́n okùn ti já. Okùn ti já okùn ti já okùn ti já ẹnìkan ń lọ lójú ọ̀nà ẹnìkan ń lọ níwájú ẹnìkan ń lọ níwájú òun là ń tẹ̀lé okùn ti já a ti yọ. The cord is broken, we escape. Ọkàn wa yọ bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ. Sáàmù ló kàlẹ́ ọ lórí yẹn. Sáàmù 124 ló ní kó kàlẹ́ mọ́ lórí yẹn. Okùn já àwa sì yọ. Ó já. Kán kádà kán kóbọn kán dàbẹ́ ni pé wọ́n dínà ọ̀nà tiẹ̀ ò lè dí. Ọ̀nà ti dì wọn ò rí bìnrin kì í ṣèwọ kò kàn mí okùn ti já. Kí ni mo wù? Àwọn kẹ́dẹ́bẹ̀ wọn ò rí bí lọ. Àwọn ènìyàn tí a ti ìràpadà lè débẹ̀ kan má rí bí lọ. Èmi á rí bí lọ. O ti gbọ́? O ti gbọ́? Jẹ́ ìṣàlàyé Bíbélì. A ti rà wá padà lọ́wọ́ ìparun. Ẹ̀mí wa yọ. Our spirit escape. Kí ni mo ló yọ? Adé kan wá wà lórí wa. There is a particular crown. Adé paradise. The crown of paradise. Paradise crown. Lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀. Tí a ti gbà wá lọ́wọ́ ìparun. Kò ṣe. A kàn máa bára wa níbẹ̀ pé aládé ni wá adé ti wà lórí adé paradise wà lórí adé kí ni mo ló wà lórí. Paradise. Eléyìí tó tinú ìfẹ́ àti ìyọ́nú Ọlọ́run dé aládé ìyọ́nú ìfẹ́ rẹ̀ ni adé fi gorí wa torí ó yọ́nú Yorùbá ṣe gbé nìyẹn ó yọ́nú ó ní ìfẹ́. Adé wa wọ̀ mí lórí adé ayérayé adé paradise. So la fi jẹ́ here right now we are princes and princesses. The crown is there. Orí adé ò sungbó. Abo sungbó rí. Now we are princes and princesses. You are already crowned.
When he does that, come along. Let me dress you. Let me ornament you. Let me dress you. Let me dress you. Make you neat. Make you neat. Make you neat. Make you neat. Wrap you with eternal beauty. Me wrap you. You are not no more naked. Let me wrap you. We were naked. Our nakedness had been finished on the cross. End of all nakedness at the cross. You can be looking at pictures where Christ was crucified, and so that they just want to decorate him and show that he wasn't totally naked by using using rag to cover his private part. That is not Christ. Christ was totally naked. They took the coat and the underwear. Is that not Bible? Is it not Bible? Take Adeberi. One gba aṣọ ìlekè. Wọ́n tún bá àwọ̀tẹ́lẹ̀ mi rè ń wò yìí. Aṣọ ìlekè ni. Tán bá ti bọ́ ilé kúrò, kán tó bọ́ ilé kúrò, kí lẹ máa rí? Bó ṣe rí ni. Wọ́n decorate ẹ̀ náà fi gbé ìjà àkẹ́sà kọ nídìí. So the end of my nakedness, I will no longer be naked. The word went there. The word naked him. Sin naked him. The word naked him. The end of my nakedness. The end of my nakedness. The end of my nakedness. I will no longer be naked. Gone, no longer mad, no longer insane. Hey. Whoa, don't be afraid. Mi ò tí ṣẹ̀kọ́ mo àkórí yẹn ni mo fẹ́ kó yé ọ. Bí mi ò dẹ̀ ṣẹ̀kọ́ bá àkórí bá yé wa mo lọ lé. Kó bá dédé rí ọ. Tẹnìkan tó sí òwò tó yà ọ níwèrè lójú àlá. Àtijọ́ ìyẹn ọjọ́ rere mi dúró. Sátánì máa lẹ̀ mọ́ mi mọ́, ariwo lásán ló ń pa kiri. Ó fọwọ́ sọ̀yà nínú Jésù, ẹni tó dé ọjọ́ bíbí rí lọ. Nípa ẹ̀jẹ̀ májẹ̀mú, mo pariwo wípé ọjọ́ ìdúró ti lọ, ó lọ. Gbogbo ohun tí wọ́n bá ń sọ fún ọ pé ènìyàn ló ń sọ, ènìyàn, àwọn ẹbọra or any monster can rise up and say whatever they like. Pé wàá fọwọ́ tálẹ̀ kú ìrì òrì ló máa rìn kú, kò ní í dáa fún ọ nílẹ̀ yìí. Àgbélébù parí rẹ̀, kí ló parí rẹ̀? Ìrònú burúkú tó mi rò yẹn, ṣé mẹ́rin ìyá wèrè báyìí? Ṣé mẹ́rin ìyá wèrè báyìí? Àwa jẹ́ wèrè ní ọjọ́ àná, ọjọ́ wèrè.
Ṣé mò ń ka Bíbélì? Am I reading the Bible? And now wrap you with beauty eternal. After carrying you, wrap you. Jẹ́ kí mi tún lo èdè mi. Bíbélì náà ni mo ti ká òbí òlédè o. Mo ti ká Bíbélì. Mo máa ń sọ dédé mi. Adé ọba, aṣọ ọba, sọ bẹ́ẹ̀. Aṣọ ọba. Kí ni mo pè é? Adé ọba. Aṣọ ọba. Bó ṣe máa rí bó láṣọ méjì máa yọ̀. Just only one garment, we rejoice in it. Ó ti kù kan tó pẹ̀lú ẹ̀. Ẹṣin ọba. Kí ni mo pè é? Ẹṣin ọba. Kí ni mo pè é? Ẹṣin ọba. Makes you young. Makes you young. Ayọ̀ǹgẹ̀. Bó o níṣe ni mo mi ga ọ, mi ò gara mi. I'm a young boy. In the presence of God. Múndọ̀tún wíwẹ̀ àmúndọ̀tún mi mo ti bọ́ sínú ayọ̀ ńlá. Ó ti bẹ̀rẹ̀ láyé mi. Torí ẹni iwájú ẹni tí àwa dúró sí ẹni tí ń sọ òkú di ayé. Gbogbo ohun tó kú lára mi kó máa wà láàyè torí iwájú ẹni tí ń sọ òkú di alààyè ni mo wà. Iwájú ẹni tí ń sọ òkú di alààyè ni mo wà. Ṣẹ́kọ̀ọ́ ń yé mi. Jésù Olúwa wa. Tó bá dẹ̀ ní ẹ̀kọ́ bọ̀dà Peter nìyẹn máa pe orúkọ bọ̀dà Peter sí pé Peter wà níwájú Ọlọ́run tí ń sọ òkú di kó máa yọ̀ǹgì sí kó máa yọ̀ǹgì sí kó máa yọ̀ǹgì sí kó máa yọ̀ǹgì sí kó máa yọ̀ǹgì sí. Always young in what? Tó bá ti ń sọ pé èmi ló ń kú yìí lọ ìwọ ló ń kú lọ nìyẹn. If you now pronounce it that I'm dying, then ẹni tó sọ bẹ́ẹ̀ ó kú àbí kò kú. The person that pronounced mo ló ń kú àbí kò kú. Ó ní èmi ló ń kú lọ yìí èmi ló ń kú lọ yìí kí ló ogún ìbí jẹ́ sí mi ó dẹ̀ kú pé ó nà. Ẹni tí ń sọ òkú di. Bó àṣírí màmá yọ̀ǹgì ni títí wàá kẹ́yìn lérí pé lọ́jọ́ kan mọ́ kásẹ̀ mi lẹ́wọ̀n oníkan mú nǹkan ẹ̀ lọ. In his presence, young in his presence. I'll be younger. Gbogbo eléyìí tá ẹ̀ ń kà physiology of the body. All what you do is that's your knowledge. In the physiology of the body. I'm talking spiritually now. O lè kàn gbogbo area. You can read all those things. Gbogbo area nǹkan tó wà nínú ẹ̀jẹ̀. Tó lè máa kà nínú ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ èèyàn lẹ́ ń kà yẹn. Ẹ̀jẹ̀ ẹni kíkú. Kí ni mo pè é? Kí ni mo pè é? Ṣùgbọ́n ẹ̀jẹ̀ kan dàpọ̀ mẹ́jẹ̀ mi ẹ̀jẹ̀ tó wà láàyè. Kí ni mo pè é? Inú ẹ̀jẹ̀ ni ìyè wà. Mo fi ẹ̀jẹ̀ ṣe ètùtù fún yín lórí pẹpẹ. Inú ẹ̀jẹ̀ ni ìyè wà. Bó ní ìyè mi wà inú ẹ̀jẹ̀ Jésù sọ bẹ́ẹ̀.
Amen. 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 Ó dà jẹ́ kí n ṣe díẹ̀ torí. Let me do a little. Where I may be talking above the head of some people. You know, I said it. I said it that I want to remind those of you who know. Those who don't know, I want you to know. Those who read and they don't understand, I want to help you to comprehend. That's what I want to do. If you know and you have forgotten, I want to remind you. You can only fail if you don't know. Or if you know and you forget. So it's our duty to help you to know what you don't know. So that you can make it. To remind you if you have forgotten. And to help you to understand properly if you know and you don't really understand. So that you can make it. So to remind you, to make you to know. 1 John chapter 5. 1 John chapter 5. Verse 20. 1 John chapter 5. Àwa sì mọ̀ pé we know. Ọmọ Ọlọ́run dé. Ó sì ti fi òye fún wa. Kí àwa kí ó lè mẹ́ni tí í ṣe òtítọ́. Sọ̀yìnbó ẹ̀. And we have seen and know positively that the Son of God has actually come to this world. He has actually come. He came. He had actually come. Jesus had actually come. He came to this world to do what? And has given us understanding and insight. To give us understanding and insight. Progressively. Oh. Progressively. Oh yeah. No, yeah. One, you see. Síwájú táwa ló pàdé gbogbo èèyàn fẹ́ yóò kóra wọn jọ àhósán ìtànà bí a ṣe borí òye náà fẹ́ráyé wá síwájú sí. Make you to understand. The understanding will not come in a day. Díẹ̀ níhìn. Díẹ̀ lọ. Èlà lé èlà. Ẹsẹ̀ lé ẹsẹ̀. Sọ pé hallelujah. Hallelujah. To perceive, recognize, and come to know better. Bíbélì máa gbé mi lọ. To perceive, to recognize, and know better. Know better. And more clearly. Ew. And more clearly. More clearly. More clearly. Kí ojú ọkàn yín kí ó. Mọ́lẹ̀. That the face of your heart be clear. Ṣẹ́kọ̀ọ́ ó yé mi. So tá a wá ṣe nìyẹn tó bá ti ń wá ṣọ́ọ̀ṣì farabalẹ̀ èmi ò farabalẹ̀. Gba Ọlọ́run láyé ó ṣàṣe pé inú ayé rí ó ti bẹ̀rẹ̀ náà iṣẹ́ gba Ọlọ́run bẹ̀rẹ̀ dájúdájú yóò ṣàṣe pé inú ayé rí. Èmi ò farabalẹ̀ gba Ọlọ́run láyé ó ṣàṣe pé inú ayé mi. I'm back to Psalm 103 and I'm taking the first point. He had redeemed you
from hell. In Isaiah chapter 53. Kí ló mú parun wá? Kí ló mọ̀rùn àpáàdì wá? Kí ló mú wá gan? Isaiah 53. Verse 6. Gbogbo wa ti ṣìnà kirikiri bí àgùntàn. Olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Olúwa sì ti mú àṣedédé wa gbogbo pàdé lára rẹ̀. All we are sheep. All. Soldier, the king of the world, the president of nations, all mothers, fathers, black, red, white, all professors, captains, call them any name you want to call them, all. We, like sheep, have gone astray. All we have turned all directors, assistant directors, we have turned everyone to his own way. We have turned. Not that we are turning. We have turned. We have turned. Since Genesis chapter 3, we have turned. Everyone moving in his own what? Direction. In his own what? His own way. And the Lord has said, ẹ̀mí ìṣìnà kan ló gbé wọn débi Bábélì tí wọ́n náà máa kọ́lé dọ́run. Ọlọ́run bojú wò wọ́n nígbà tí wọ́n máa kó òun bẹ́ẹ̀ oníkálukú forílégbó àtúgbódúgbó oníkálukú tẹ̀lé kíni o. Historians, biblical historians told us that when everybody was living in Babel, everybody took his own idol because they want to worship the moon, worship the stars, worship all the heavenly bodies. Not that they were going to God, this sun could be God, these stars could be God. And they were building the house and they were going up. And they were so determined. They were so determined that they were doing it daily. Nobody could stop them. God said, nobody could stop a determined man. No one could be careful before you determine. If you determine that, pé ilé yìí ò ní tú ọ lára, ẹnìkan ò lè jẹ́ kí ilé yẹn tú ọ lára. Tó o bá ti pinnu pé wàá fọkọ yìí lẹ̀. Once you determine in the wrong way, perhaps that you thank you very much. Your husband, watch, your wife. Watch your determination. Watch what you are determining. You are making decision about your determination. If it is not positive, if it is not after God, if it is not after the things of God, one day you will carry out your determination. If you determine one. The person that is having a problem with his daughter, he has been determining, he has been having it in mind, and he will eventually do it. One day I will have a affair with him. Nobody can stop him. What's your determination? Ìpinnu àwọn ìpinnu kan tó ṣe báyìí tó o bá gbé lérí ẹsẹ̀ Bíbélì tí o bá ti dúró tètè gbé lẹ̀ o ìwọ ló lè gbára rẹ la o ìwọ ló lè gbára rẹ o. You discard it. You are the only one who can save yourself from that. No one can do it for you. Ìjọ kan mo dẹ̀ máa fún máa ọkọ ẹni o ìjọ kan mo dẹ̀ máa fọ́ máa yín létí. A day is coming, I will o máa fọ létí ló sọ yẹn o. You will slap your husband. Wàá kẹ́lẹ́dẹ́ fún nígbà jùlọ bóyá ọjọ́ yẹn ló dẹ̀ máa pa. One day you will do it. Maybe you will kill him that day. Ó pẹ́ tó ti ń ṣe. He has been doing it regularly. Mo máa fi hàn pé mo kàn jó bẹ́ẹ̀ ni.
I'm only a woman. Màá fún ní But gbàjú. I'm not just ordinary woman like Ó that. dẹ̀ máa mọ̀. I will slap him one day and he will know. Kékeré ló máa ṣètò àdé gbàjú ẹ̀. He will just do just simple thing and we will just slap him. Because o ti pinnu o dẹ̀ ti ń rí àṣẹ. You determine and O you ti ń rí àṣẹ ẹnu ọkàn. You be rehearsing that O ti ń daily. rí àṣẹ ẹnu You ọkàn. are rehearsing that daily. When I was a young boy, Nígbà tí mo ṣì wà lọ́dọ̀, I love football too much. And if there is any football in town and you want to take me to the farm, you are just playing. Wọ́n bá fẹ́ gbá bọ́ọ̀lù ní. I've told you this as my children. Bàbá mi bá ní o kí n lọ. One day I was living with my one is the man we knew as our grandpa. Mo wà He lọ́dọ̀ was an bàbá uncle. wa. He was an uncle to my father. Ẹ̀gbọ́n dádì ẹ̀gbọ́n bàbá mi ni. But we knew as our grandpa. Ṣùgbọ́n òun la ṣáà ń wò bí bàbá wa. So he took me to the farm. Ó mú mi lọ oko. When I was going, I said I won't go. Nígbà tí mò ń lọ, mo ní mi ò. There is an important football and I want to play football. Mo fẹ́ gbá bọ́ọ̀lù kan lọ́jọ́ yẹn. That was my determination. Ìpinnu mi ni pé mi ò lọ oko. And we got to the farm. Àdókò lóòótọ́. It was I and him alone, Èmi pẹ̀lú rẹ̀ náà ló wà lóko. and we were walking. Bá a ṣe ń ṣiṣẹ́ lọ. And I was walking along and I was rehearsing. I am going to go home. Mò ń ṣiṣẹ́ lọ́wọ́ I was bẹ́ẹ̀ náà. rehearsing in my mind. Ọwọ́ kàn mí pé mò ń lọ léṣẹ́. Because inú ọkàn ló wà, kí mo ló In wà. mind, Oúnjẹ wà lóko. there are foods there in the farm. Kò sóúnjẹ nígboro. There is no food in the town. Gàrí àti ìyàwó wọn máa dín àkàrà. Àkàrà la máa jẹ, kò yóò yàn. Is why Àwọn abu gàrí sí. Ṣùgbọ́n oúnjẹ oko yẹn ò nítumọ̀ lọ́jọ́ yẹn torí wípé the food in the farm mo fẹ́ gbá bọ́ọ̀lù, mo dẹ̀ fẹ́ wòran. because I want to watch football and I want to play football. Mo ń rehearse. I was rehearsing it in my mind. Mo á ní bàbá. I called the No, man. mo kọ́kọ́ mo dìde. Mi ò tọrọ àyè. I just go to somewhere Mo without. lọ wo ọ̀nà tí mo máa gbà. I went to inspect where I will take go. So mo wá lọ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ síbí kan. I Mo ṣe bí ẹni tó ń yàgbẹ́. Mo gbẹ́ kòtò. Délé mo ní mò ń yàgbẹ́. The man called me. I said I'm missing myself. Kí ni mo ní mo wá lọ? I went to look for a path that will. That I will take go. Àtúnṣe lọ ó pẹ́ díẹ̀ We o. were walking. Mo wá tó lè lọ mo tún wá mo ṣe máa wọnú gbóyè ibi tí mo ti máa I jáde. look for a way inside that bush. Mo tún bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mo mú yàgbẹ́. Délé kí ló jẹ ẹgbẹ́ ẹ pọ̀ jù o. What did you eat? Mi yé mi náà bàbá mi mo ṣáà ń yàgbẹ́. Mo tó padà àwọn à ń ṣiṣẹ́ lọ. As we were walking, Iṣẹ́ ti wọ̀ wá lára. we are walking. Bàbá ti sojú nù pé mo and the man yàgbẹ́ that mẹ́yàgbẹ́. cutting about, Mo kàn tó rọra yọ kẹ́lẹ́kẹ́lẹ́. I just secretly Mo walked, ṣe lọ nìyẹn. and that was how I Kí escaped. mo ní mo ṣe? Torí mo ti pinnu. Because I've determined. Mo ti ń sọ fún ìyàwó mi lẹ́nu ọjọ́ mẹ́ta. I was telling my wife recently, Àbúrò ẹ̀ pàdé mi lọ́nà. one of his younger brothers, Ọdẹ our nìyẹn. younger brother, Bàbá Alexander. a Ó hunter, gbó. Ọdẹ ni. is Ọdẹ a ni. hunter. Bó ṣe pàdé mi lọ́nà. He met me on the way. Àyà mi ti sọ mẹ́wàá. Inú òkú kan náà dẹ̀ ni because family land wa pọ̀ gan. Inú òkú kan náà dẹ̀ I've ni. been thinking of what to say. Ó ní mo ló dà délé. And he called me, where are you going? Mo ní bàbá ní kí lọ mú nǹkan wá ń lé. He said, the father sent me to go and bring something at home. Ó ní délé padà. Ó ní gbogbo ohun tó bá fẹ́ mú nílé. Ó ló wà nú àpò òun níbi So ilé. whatever you need to go and take at home is in my Mo ní wọ́n ní bag. kí n mọ́ pẹ́. Wọ́n ní kí n mọ́ pẹ́ kí n tètè lọ. I said, the man said that. Ó ní ò jẹ́ kí bàbá ṣe ra ẹ̀ léṣe lóko. Is that man that heard the man I was working with? Ìgbà tó not máa to harm dókòó ló sọ himself fún at bàbá the pé farm? bolo ránmọ̀ rẹ̀ délé. And when he got to the farm, he Bàbá asked the ó ní man, mo ti "Where mọ̀ did you pé see?" ọ̀lẹ ni délé. And he said, I know he's lazy. Gbogbo ya ó ní ìrànkàn tó fẹ́ lọ wò ní gbòòrò. Maybe he want to go Òun and ló watch jẹ́ kára bàbá balẹ̀. He was the one that comforted the man inside the bush. Tó o bá ronú búburú, When you have a n tó rò yẹn ẹjọ́ kan ló máa múṣẹ tó o bá tètè bọ́nú ẹ̀. people thinking or
gbogbo wa ṣìnà gbogbo wa ṣe kí ni inú ìṣìnà yẹn la ń wọnú gbó tá à ń ṣèbàjẹ́ lọ obìnrin yẹn á jáde ilé ó máa jáde máa lé tọmọtọmọ ó máa lé tó o bá tètè kúrò lọ́nà ìṣìnà o fẹ́ sunkún lọ́jọ́ alẹ́. You want to weep in future if you don't change. ẹni bá gbógun ti lé ara rẹ̀ bíbélì ní àjogún òfo. Inherit vanity. inú gbó la wà o. We are in the bush. inú gbó. We are in the bush. kódà ìgbà tẹ́ bá wá lọ school sí. By the time tẹ́ bá sọ pé ẹ kó secondary school tẹ́ wọ university. tí ọlọ́run ò bá dá sọ̀rọ̀ rẹ àtúgbódúgbó ni àwọn lẹ́sọ̀rọ̀ máa kọ́ bó ṣe máa wọgbó sí. torí wọ́n á kọ́ bí ò ṣe ní ka ọlọ́run sí. They will teach you how not to honor God. àtúgbódúgbó yẹn ni. From bush to bush. I've been saying it regularly. The the university or higher institutions, they are not land that leads to heaven. They will teach you bó ṣe máa gbé ayé. n tó kọ́ nínú ibẹ̀ yẹn náà fẹ́ kó o fi gbélé ayé. What they taught you is what they want you to live your life on. tí o ti gbọ́. You hearing me? Including reading religious studies in the university. One of my sons there, he read Christian religious studies. He read religious studies in university, and along the line, he had to read English along with it. Ìjọ kan náà mo ṣẹ̀kọ́ débi eléyìí náà nínú ṣọ́ọ̀ṣì. I was talking like this one day in the church. Wọ́n máa kọ́ yín bó ṣe dáhùn ní ẹ̀rántí lọ́jọ́ yìí tó bá wà níbí. Ó ní wọn ò ka bíbélì lọ́jọ́ kan rí. He said he never read Bible one day. alàgbà Olúṣẹ́gun. ó ní wọn ò lọ́jọ́ kan rí. kan ṣí bíbélì kankan ka máàkù tàbí Genesis and kẹ́kọ̀ọ́ ó gboyè lórí bíbélì tí ò kà rí. And he studied religious study which he never read one day. gbogbo wa ti. All of us. gbogbo wa ṣe kí ni. You're gonna pray. So whatever you are doing and you are bragging inú ìṣìnà in your error. ọ̀nà kan wà tó dára lójú ènìyàn òpin rẹ̀ ìparun. tí ọ̀nà ìparun là ń rìn lọ lójoojúmọ́ eléyìí tẹ̀ pé ní ọgbọ́n àgbà. The one you call the wisdom of elders. ọ̀nà ìparun. A way of destruction. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fẹ̀yìn ọ̀dọ́. I thank God for our youth. tí ẹ bá gbanú ìdílé kọjá tí wọ́n ń kọ́ yín ní ìjìnlẹ̀ Sátánì gẹ́gẹ́ bí a ti ń pè é ṣoríire bẹ̀tẹ̀ bá ti bá àwọn òbí tó yẹ pé inú ìjìnlẹ̀ Sátánì náà ti wá tó yẹ yẹn ni wọ́n fi gbé yín ró tó yẹ yẹn náà fi gbé yín ró. ọ̀rọ̀ wà lẹ́yìn kùlé o ọ̀rọ̀ wà lẹ́yìn kùlé o àwọn àjẹ́ wà lórí igi ọ̀bẹ pẹ́ o tó bá jẹ́ yẹn ni wọ́n gbé yín ró tẹ́yẹ bá ti ké àjẹ́ ni o tó bá jẹ́ yẹn ni wọ́n fi kọ́ yín àfikọ́ lọ́hùn tètè ràn ọ́ lọ́wọ́ torí ọ̀nà ìparun ọ̀nà ìbẹ̀rù ọ̀nà ìparun. It's a way of fear, the way of destruction. So ọ̀ya òyìnbó ẹsẹ̀ kẹfà yẹn. Let's see. Isaiah 53. Of Isaiah chapter 53. All we like sheep have gone astray. We have turned everyone to his own way. And the Lord has made to light upon him the guilt and iniquity of us all. The Lord had made what? Has made to light upon him. To lie upon him. Ó di ẹrù lé lórí. He put all our body upon Christ. Ó di gbogbo ẹrù. All body. Ẹrù tó ń gbé wa wọgbó yẹn. Ó di lé lórí. Astray has been put upon Christ. Gbogbo ọ̀nà ibi. Gbogbo ibi.
gbogbo ìnira wa orí ìta là á dilé. Has been put upon Christ. And that's why the Bible says he was made sin. He was led astray. Òun ló ń bọ́ sínú ọ̀nà ìṣìnà. Ó bọ́ sọ́nà ìṣìnà. Ọ̀nà ìṣìnà ní ọ̀nà ọ̀run àpáàdì. The wrong way is the way to hell. Òun la ṣe pa láàrin àwọn onírèkọjá. Among the transgressors. Àìṣedédé pàdé lára rẹ̀. Our iniquity met upon him. Ibi pàdé lára rẹ̀. Evil met upon him. Ìnira pàdé lára rẹ̀. Affliction met upon him. Ẹ̀dá ìṣìnà wọnú rẹ̀ lọ. The nature of that goes astray. The wrath of God. Ìbínú Ọlọ́run gbogbo ẹ̀ pàdé lórí rẹ̀. It met upon him. Ẹ̀mí tí ò jẹ́ kéèyàn délé. The spirit that will prevent you from. Ẹ̀mí wèrè. The spirit of insanity all met upon him. Kò lọ lé nígbà tó kú lórí igi àgbélébùú o. He never go home straight when he died on the cross. Kí mo ní kò ṣe. He did not went to straight. The Bible records. Bíbélì jẹ́ kó yé wa. He was made sin A fi ṣe ẹ̀ṣẹ̀. on our behalf. Ní ipò wa. So that we can be clothed with righteousness. Ká lè fi aṣọ òdodo wọ̀ wá. He was led astray. So that we can be brought back. And the Bible declares in Psalm 9 verse 17 that God directs all sinners down to hell. Verse 17. Orí àwọn ènìyàn búburú ni a dà sí ọ̀run àpáàdì Ọlọ́run. He became a wicked man on the cross like us. And when he was dying, he cried, God, you have forgotten me. And God directed him down to hell. And when he got there, he began to cry, remind God that your wrath is on me. And I am now in the midst of darkness, thick darkness. I'm in the midst of the dead. Ibẹ̀ yẹn la parí ìdájọ́ sí o. That was where judgment ended. Tí Jésù ò bá jáde níbẹ̀ yẹn, gbogbo wa ló máa parun. Tí Ọlọ́run ò bá dá sọ̀rọ̀ rẹ̀, a jẹ́ pé inú ìyà la kù sí. It means we will die in suffering. We die suffering. A máa tẹnu ìyà dé ìyà. A máa tẹnu ìparun dé ìparun. Tí ò bá jáde, tọ́lọ́run ò bá dá sí. Tọ́lọ́run ò bá bójú wọlé kó wò. Kò sọ́nà àbáyọ fẹ́nikẹ́ni lórí. Torí Ọlọ́run dá sọ̀rọ̀ rẹ̀. Ibẹ̀ ló ti fà wá jáde. O ò ní wọbẹ̀ mọ́. O ò ní wọbẹ̀ mọ́. Mo ló ò ní wọbẹ̀ mọ́. Bọ́lọ́run ṣe dá sí. Ìyẹn ló fa gbogbo èdè tí mo lò tí mi ò ní lè parí lábẹ́ ẹ̀kọ́ náà. Ìgbà tọ́lọ́run dá sí tán, àwọn nǹkan tọ́lọ́run ṣe fún wa, ìyẹn ni mo tò jọ lábẹ́ àkòrí ńlá yẹn tí ò lè ṣeé ṣe kí n parí. Kí mi tọrọ àyè lọ́wọ́ yín gan da aago 12 mi ò lè parí. So màá kàn bá débi tí ó lápẹẹrẹ. Ẹ pàdé mi níjọ́ mẹ́jọ. Ẹ̀yin tí ò gbé Iléṣà, pàdé mi lórí fọ́nrán ó wà ńbẹ̀. Mo bá ti lọ sí GCLG Media. Ṣé o ti gbọ́? GCLG Media lórí YouTube. Kétékété bí mo ṣe ń kéyìn lẹ́ẹ̀ ṣe rí mi tí ẹ máa gbọ́ bá máa wọ̀ yín létí. So àwọn kan ń wò mí báyìí tí ò sí ń bí.
Watching us now that are not here. káàkiri kò síbi táwọn ti rí ń bá àwọn tó dẹ̀ rí mi àpọ̀lọpọ̀ wọ́n ń pè ara àwọn tó ń wò mí ẹnìkan ti pè mí ní alẹ́ ìjẹta nígbà ń lọ ilé kọ́líìgì mi nígbà tí mo wà láyà institution àmọ́ àwọn ò wà ó pẹ́ tó ti mí dàgùn sí tí ò bá jẹ́ pé ó wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀ báyìí a máa wò wá. If not because he will be in his own church now, he will be watching us. kò tẹ̀ tí lè dé ṣọ́ọ̀ṣì ẹ̀ wọ́n àìṣẹ̀ máa jí ni. ọ̀sọ́dọ̀ ẹ̀ tẹ́ pọ́n ní tíya. Maybe they will still be on their bed now, but we are. àwọn kan múra àti sùn báyìí. Some people are preparing to sleep bí ilé ayé ṣe rí nìyí. That is how life is. ìgbà rere máa dé bá lórúkọ Jésù. Better day will come upon you in Jesus' name. ìyẹn la fi gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀. That is why you must hear the word. nígbà tó wà ń bẹ̀ tó ń lọ tara ní iṣẹ́ àkọ́kọ́ tí Ọlọ́run ṣe. ẹ gbọ́ o iṣẹ́ àkọ́kọ́ tí Ọlọ́run ṣe tó jẹ́ iṣẹ́ ìràpadà nínú ìparun nínú ọ̀gbun nínú òkùnkùn láàrin àwọn tó ti kú ti pẹ́ ó rán ọ̀rọ̀ rẹ̀. kí ni mo wí? mo mọ̀ pé tó o bá ti gbọ́ mi láàárọ̀ yìí bó o ká kúlú ọwọ́nú ṣọ́ọ̀ṣì ara rẹ ti yá báyìí ọ̀rẹ́ bí. torí àwọn ọ̀rọ̀ tó gbọ́ kí ló mú wá ìmúláradá. bínú ẹ̀ bàjẹ́ débi láàárọ̀ yìí mo mọ̀ pé inú ẹ̀ ò bàjẹ́ mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. kíní kan wọlé kí ló wọlé? mo ta òróró lé yín lórí àbí? mo gbómi fún yín. àwọn ẹ̀tàn tẹ́ máa ń gbọ́ lórí rédíò nìyẹn. mo ń sá lọlé lálẹ́ àná. ìka ẹnu ẹ dùn gan-an. ẹnu ẹ máa dùn o. ó ní ògo orí àtàn. He said the glory on the downhill. ó ló ògo ẹ báyìí orí àtàn ló wà ògo ẹ wà lórí àtàn. Glory is on the down. ó dọ̀bẹ̀ sí yín ẹsẹ̀ tí ẹnu ẹ dùn ó ní ẹ̀pàdé mi láago mẹ́fà láàárọ̀ yìí màá da òróró lé yín ló. I will anoint you. màá mú ògo àtàn kúrò. I will remove the glory of the down of donkey. bẹ́ẹ̀ ló ń yẹ ẹsẹ̀ bẹ́ẹ̀ ni ẹsẹ̀ yẹn ń lọ lẹ́sẹ̀ yẹn ń lọ ẹsẹ̀ yẹn mọ́ra rẹ̀ lẹ́sẹ̀. ó ní gbogbo èèyàn ti ṣẹ̀ ó ti kùnà ògo Ọlọ́run ó tún ní ológo ni ọ́ ògo rẹ̀ wà lórí ààtàn. mo já mú sá lọ lé mo ń sá torí ìyàwó mi ò sí nílé lánàá ó pàpà dé o pé tí o bá ti sí ilé bẹ́ẹ̀ yẹn gbogbo nǹkan o. Anytime she's not around like that, things will not be in order. tó o bá kàn tara ẹ ló ń tara ẹ kò sí bí nǹkan ṣe lè gúnrégé tó o bá lò wá ó wà tóbìnrin ò bá ti sí lọ́dọ̀ ẹ ó wà ó wà. oúnjẹ tí mo jẹ lánàá báyìí ó yàtọ̀ sí oúnjẹ tó máa ń ṣe. What I ate yesterday is quite different from her. ó yàtọ̀. Tìmílẹ́yìn wa jẹ́ ìyàwó mi. Tìmílẹ́yìn wà ní under supervision tí ìyàwó mi bá wà ó wà ní under alábòójútó kí ni mo pè é. Tìmílẹ́yìn is still under supervision under my wife. Emu yẹn ti tọ́jú ìyàwó ẹ o. Take care of your wife. tọ́jú ilé ẹ o. Take care of your home. má fi ìyàwó ẹ ṣeré o. Don't play away with your wife. àwọn lọ́bẹ̀ lórí títì yẹn kò sí nǹkan tán lè ṣe o kò sí nothing. They are nothing. mo yàbàrà débẹ̀ ni o kò sí ọbẹ̀ kankan níta o kò sí ọbẹ̀ kankan. There is no soup outside there.
ọ̀nà ìṣìnà tí a rìn bọ̀ ọ̀nà ìṣìnà yẹn ní ọ̀nà ìṣìnà yẹn lẹ́ ńlá bẹ̀ ẹ máa rí wọn ní títí bẹ́ẹ̀ yẹn torí pé ọpẹ́ tá lẹ́tí lẹ́mọ ibi àkéwùsọ̀lá yẹn wọ́n máa lábẹ́ nígbà kan níjọ́sí mi ò mọ̀ bí wọ́n ṣe wà ń bẹ́ oníkàlùkù àtò mọ́tò ẹ̀sìn báyìí oníkàlùkù àpáàkì mọ́tò gbé ẹ̀yìn kan dẹ̀ máa ń lọ ọbẹ̀ tẹ́ ìgbé mọ́tò ṣá. Maybe some of you are still going there without your vehicle, yeah? Maybe. Nínú ìkòtò tó wà mo ní bọ́lá ò bá dá sí gbogbo wa parun. If God failed to step in, we will all be ruined. Kí ni Ọlọ́run ṣe? Ó rán ọ̀rọ̀ ńlá rán sí ọ yìí ṣé ẹ rọ̀rọ̀ tó wọlé yìí tó bá jẹ́ pé lóòótọ́ ló yí ọba yìí tó tẹ́wọ́ gbà á tọ́kẹ̀ ẹ balẹ̀ sí i tó ń bá ọ̀rọ̀ yẹn ń pinnu lọ́wọ́ pé òtítọ́ rèé ó ti bọ̀ kò dìgbà tó ṣẹ̀ṣẹ̀ díjú pé Olúwa ó bọ̀ bí ẹnikẹ́ni bá gbọ́ ọ̀rọ̀ mi tó bá gba ẹni tí ó rán mi gbọ́ ó ní kí ni o kò sọ pé tó bá gbọ́ tó bá gbàdúrà gan-an ṣẹ́kọ̀ọ́ wọlé tó bá gbọ́. When you hear, tó bá gbàgbọ́ tó wọnú ọkàn ẹ̀ tó gbàgbọ́ kò sọ pé tó bá gbàdúrà kíkan. ibi táwọn arákùnrin wa kan tí mo love church wọn mo fẹ́ràn wọn mo lọ́rẹ̀ síbẹ̀ mo ní mínísítà síbẹ̀ dáadáa mo ní àwọn èèyàn Ọlọ́run síbẹ̀ dáadáa ara àwọn ibi tẹ́mi wọn kódà ara àwọn nǹkan tí yóò jẹ́ kí n ṣe ìjọ ọbẹ̀ èmi wọn ní ìbàjẹ́ foundation members nílẹ̀ yìí ìkẹlẹ ni wọn ti ń jọ́sìn mo fẹ́ràn wọn gan ṣùgbọ́n tó o bá gbàdúrà gan kì í ṣe pé kó gbanú lé wà wá gbà ń bì bá bí ni gbogbo ẹlẹ́ṣẹ̀ máa kúnlẹ̀ sí wà á gbà gan wà á gbà gan wà á bẹ Ọlọ́run gan kọ́lọ́run tó gbọ́ ìgbà tó bá wá gbọ́ á sọ fún ẹ pé òun ti gbọ́. gbẹ̀yìn ló torí gbàlà. Until then, àwọn èdè tí mo máa ń lò fún màmá yín nínú ilé nìyẹn. Those are the languages I use. n bá ti wá nǹkan tí ò ṣe nǹkan tí mo wá. When I'm looking màá for ní something. wà á wá gbàlà o. I said we look for salvation. alẹ́lẹ́ tó ń rí anikọ́lọ́ máa bá mọ̀ kú. màá ní ìgbàlà ẹ̀ kú ọwọ́ kan. Your salvation remains just one hand. ó ti kú kó gbàdúrà gan-an. To pray fervently. alábi tẹ́mi wọ́n ti takura ni. Those are some area of contradiction between us. ó rán ọ̀rọ̀ rẹ̀. He sent his word. èyí ni májẹ̀mú mi. This is my covenant. ní ọjọ́ náà. And that day. ọ̀rọ̀ mi. My word. òfin mi. My law. èmi á rán sínú wọn. inú ọkàn wọn lèmi yóò. I will write it in the tó bá wọnú ọkàn wọn ẹ̀ṣẹ̀ wọn àìṣedéédéé wọn yóò. I will remember it no more. níbi tí mo bá ti mú ẹ̀ṣẹ̀ kúrò bí eléyìí kò sí ẹbọ mọ́ kò sí ẹbọ mọ́ kò sí ẹbọ mọ́ kò sí omi àdúrà kò sí tùràrí kò sí òróró kò sí ètò kan kò sí ètò kan. No problem. gbogbo àwọn wòlíì tó fẹ́ ṣètò fún ẹ wọ́n fẹ́ bá ọ pànìyàn mo ní wọ́n fẹ́ bá ọ ṣe ẹ o wọ́n á pànìyàn. They will kill somebody on your behalf. So ó rọ ọ̀rọ̀ rẹ̀ ó mú wọn ní ó gbà wọ́n nínú. That's Psalm 107 verse 20. láàárọ̀ yìí ó bọ́ lọ́wọ́ ìparun ó bọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì. ó rán ọ̀rọ̀ rẹ̀ ó sì mú wọn lára dá ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. ìgbà tí onísáàmù máa sọ ní 18 verses ó ní ó ránṣẹ́ láti òkè wá ó ránṣẹ́ láti òkè wá ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi ó gbà mí torí pé inú rẹ̀ dùn sí mi. ìgbà tí Jacob máa sọ
nínú Jacob orí ìkíní ẹsẹ̀ 18 ó ní ó fi ọ̀rọ̀ òtítọ́ rẹ̀ bí wa kí àwa kó lè jẹ́ gẹ́gẹ́ bí àkọ́so àwọn ẹ̀dá rẹ̀. With the word of faithfulness, that we may be his first son. So bí ọ̀rọ̀ ṣe ń wọnú ọkàn wa As the word is entering, tẹnu ẹ̀ ń dùn sí lójoojúmọ́ ni you are happy about it daily. ẹ̀dá ẹ̀ṣẹ̀ The nature of ẹ̀ṣẹ̀ tó ń bí Ọlọ́run nínú tó fẹ́ máa parun Ọlọ́run ò rántí mọ́. that can lead us Ta ni mo ní kò rántí mọ́? Ọlọ́run. Ta ni mo ní kò rántí mọ́? Ọlọ́run. So lórí orúkọ rẹ upon your name. Jeremiah Ìwé Jeremiah chapter 50 orí àádọ́ta verse 20. ẹsẹ̀ ogún rẹ̀. Torí ẹlòmíì agbọ́dọ̀ yan ẹsẹ̀ máa ń yan lásán lórí. Lé ọjọ́ wọn ni. Bẹ́ẹ̀ni In those days, Àti ní àkókò náà and Bẹ́ẹ̀ni. at that time, ni Olúwa wí. Bẹ́ẹ̀ni. says the Lord, A ó wá ìṣedéédé Ísírẹ́lì kiri. the iniquity of Israel will be sought. ọjọ́ náà nígbà tí mo bá mú òdodo mi wá When tí mo bá mú òdodo mi wá a wá ẹ̀ṣẹ̀ wọn àìṣedéédé wọn a ò ní ṣe kíni. Ṣùgbọ́n kì yóò sí mọ́. But Kò none ní will sí be mọ́. found. Àti ẹ̀ṣẹ̀ Júdà kì yóò sì rí wọn. For I will pardon those. bẹ́ẹ̀ èèyàn kan ní o gbọ́ ó ti pànìyàn rí Ọlọ́run ò rí mọ́. if somebody is accusing such person, ọmọ yẹn máa ṣẹ́nu lẹ́ẹ̀mẹ́wàá ìyẹn ò sí níwájú God Ọlọ́run will mọ́. reckon with that. ẹlẹ́jọ́ máa ní ó máa rojọ́ tó rojọ́ mọ̀nyàn tán gbé sọ́run àpá tán gbé sẹ́wọ̀n lọ́dọ̀ Ọlọ́run In the presence of God, that ò lẹ́jọ́ jẹ́ sọ bẹ́ẹ̀ níwájú Ọlọ́run mi ò lẹ́jọ́ Níwájú jẹ́ Ọlọ́run mi ò lẹ́jọ́ jẹ́. sọ bẹ́ẹ̀ mi ò lẹ́jọ́ Mi ò jẹ́ lẹ́jọ́ jẹ́ níwájú Ọlọ́run. gbogbo ẹ̀yin tó ń kẹ́jọ́ tì mí mi ò lẹ́jọ́ jẹ́ my accuser, I have no case, mi ò lẹ́jọ́ jẹ́ o have no case, mi ò lẹ́jọ́ jẹ́ o no case to answer. amen. jẹ́ n parí ẹ̀ ká máa lọ ní màmá ṣàlàyé adé tí a fi dé wa lórí I will lọ́jọ́ mi explain ṣùgbọ́n nígbà tá a ti mú yẹn paradise kúrò round that have been put upon o us. ti bọ́ lọ́wọ́ ìparun But once sin is removed, O you ní are free parun from mọ́. destruction. No more destruction your way. ẹ ti gbọ́ lẹ́ẹ̀kan o ti kí ló fún yín o ìyè Gave you kí ló fún yín o life. tó bá fẹ́ kó yí ọ tó bá wà ń Want fẹsẹ̀ tì to understand better? ẹni tí a pa nínú ara He that was killed in aṣọ the di flesh ààyè nínú kíni Nínú ẹ̀mí. ó lè mú adé will be taken to the presence of God. so o ti wà láàyè nínú ẹ̀mí Life in the spirit. nínú Tímótì òkèní mo fẹ́ yá èdè mi orí ìkẹta Chapter 3, ẹsẹ̀ ìkẹrìndínlógún verse 16. ẹsẹ̀ ìkẹrìndínlógún yẹn yá èdè mi. Timothy chapter 3, verse Láìsiyèméjì. bẹ́ẹ̀ ni Títóbi ni orin ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run. ètò Ọlọ́run ìjìnlẹ̀ ayébáyé plan of God. The léètò plan, ìgbàlà tọ́lọ́run fi pamọ́ bíbélì lẹ́ ń kà plan of salvation. Láìsiyèméjì. Títóbi ni orin ìjìnlẹ̀ ìwà bí Ọlọ́run. Ẹni tí a fi hàn nínú ara. Tí a dá láre nínú ẹ̀mí. Tí àwọn áńgẹ́lì rí. Tí a wàásù rẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè. Tí a gbàgbọ́ nínú ayé. Tí a gbà sókè sínú ògo. ẹ ti tán bá mi sọ òyìnbó rẹ. And great and important and weighty weighty We important confess. and weighty we confess. is the hidden truth, The the mystic secret of godliness. History of godliness God living in man. He, God was made visible in human Ọlọ́run flesh. gbénú ènìyàn Ọlọ́run dé èèyàn lálejò. God is dwelling in a man. Very heavy very weighty very important you are reading. He, God, was made visible in human flesh. God now came to the world. We saw him physically. That was Jesus. Gẹ́gẹ́ bí ènìyàn, Fi ojú rí báyìí lórí ayé. you see him physically. Kó bá lè parí ètò. Bọ́lọ́run ń gbénú ènìyàn. That God Bíbélì lẹ́ ń kà. Justified and vindicated in the Holy Spirit. Thank you. In the spirit. Àwa dálẹ́jọ́ bí ẹlẹ́ṣẹ̀. He
àwa dá láre nínú ẹ̀mí pé o lẹ́jọ́ jẹ́ lọ́dọ̀ mi o tẹ́lẹ̀ a dá ọ lẹ́jọ́ bí ẹlẹ́ṣẹ̀ nínú ìgbọ̀ngàn dájọ́ ọmọdé ò lẹ́ṣẹ̀ kò lẹ́jọ́ jẹ́ gbogbo ohun tó ṣe yìí mo parẹ́ gbogbo ẹrù tó rù yìí ò ní rù mọ́ gbogbo ẹrù orí rẹ̀ ò ní rù mọ́ gbogbo àwọn tó rù ẹrù ìnira ẹrù parun yìí tí wọ́n bá so mọ́ wọn ò ní rù mọ́ mo sọ ẹrù náà kalẹ̀ lórí yín ẹ bọ́ lọ́wọ́ ìdá ẹ bọ́ lọ́wọ́ ìparun èdè court discharge and acquitted ẹ lẹ́jọ́ jẹ́ kì í ṣe pé ẹ ní parun nìkan ẹ lẹ́jọ́ jẹ́ gbogbo ẹjọ́ tá a rò mọ́ yín kò sọ̀rọ̀ ń bẹ̀ kí mo ní kò ṣe kò sọ̀rọ̀ ń bẹ̀ kí mo ní kò ṣe kò sọ̀rọ̀ ń bẹ̀. jẹ́ kí n tún fi kéèsì kan rán yín létí torí ẹlòmíì ò ń èdè ẹ̀mí lè má tètè yé wa some years back mi ò ṣe olóṣèlú o mo kàn fẹ́ mẹ́kọjá bẹ́ẹ̀ ni o mi ò ló ráìtì o mi ò láwọn tó dájọ́ yẹn ráìtì o ṣùgbọ́n mo fẹ́ mú kéde kan jáde mọ́ gbogbo wa mọ̀ pé mọ̀nàfíkì ni nígbà yẹn òótọ́ lè wà mẹ́ o ṣùgbọ́n a mọ̀ pé torí pé ó ti gba oyè senate president tí àwọn Tinubu fẹ́ gbèyàn sí yẹn kéré yẹn sí náà fi kó bá Sàràkí wọ́n kẹ́jọ́ tí ojú gbóná wọ́n gbé lọ sí tribunal tribunal ní ó jẹ̀bi ẹ̀sìn méjìdínlógún condemned him for 18 charges. pé ẹyọ kan ló jẹ̀bi so adá alẹ́jọ́ gbọ́n wọ́n á gbé dé appeal court bó tẹ̀ rò pé wọ́n á gbé dé supreme ni àbí tí wọ́n tẹ̀ gbé dé supreme gbà yẹn no bóyá appeal náà ti padà. when you go to the appeal court. bóyá supreme dẹ̀ ni bí wọ́n ṣáà ti máa parí ẹjọ́ ni àwọn amúnẹ́ kankan. and all those charges were. wọ́n olórí ibú ni adájọ́ tó dájọ́ yìí olófò ni ẹ́. and they said the judge. o màwé. the tribunal. wọ́n ní the learned judge ó ṣìnà ó ṣẹjọ́ dá. that is the learned judge in the tribunal. nínú ẹjọ́ mọ́kàndínlógún. out of 18 olóje ohun tó fi jàre ẹyọ kan yẹn ó jàre gbogbo 18 tó kù. kò ní ẹjọ́ kan jẹ́ máa lọ ilé ẹ̀ lálàáfíà. nǹkan tí ń ṣe nígbà wọ́n ti ń ṣètò pé a ṣẹ̀ṣẹ̀ wá lẹ orojọ́ wọ́n á wá dá lẹ́jọ́ kó lọ ṣẹ̀wọ̀n ṣùgbọ́n kò tiẹ̀ lẹ́jọ́ jẹ́. agbèrè tó ṣe ó yẹ kó jìyà ẹ̀ kò lẹ́jọ́ jẹ́. ẹ̀ṣẹ̀ ìpànìyàn kò mà ní ìdáríjì báwọn èèyàn ṣe ń sọ nígboro. the sin of being a mother. èmi ẹlẹ́dàá tí mo dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì àtòlè àtàpèrè àtẹ̀kà àtẹ̀pànìyàn mo ní ò lẹ́jọ́ jẹ́ lọ́dọ̀ mi. torí mo dá ọ láre nínú Jésù mo tú Jésù kalẹ̀ pé kó o dì mọ́ tó o bá ti dì mọ́ o ò lẹ́jọ́ jẹ́ láyé àti lọ́run lórí ilẹ̀ bọ́rọ̀jọ́ mọ́ wàá máa jàre. ló fi jẹ́ pé téèyàn bá kóra sinmi máa ja ìyàmọ́ tó bá kóra jọ báyìí kàn lọ sínú ẹgbẹ́ gbóni kàn máa rojọ́ ẹ̀ ń bẹ̀ don't worry yourself. wọn ló gbóni máa ń ṣèpàdé lórí ẹ̀ lórí ìta ni lórí ẹni tí ò lẹ́jọ́ jẹ́. tán bá aṣọ́ra agbọ́n ló máa tú wọn ká. agbọ́n. àwọn tó na ọmọ mi nígi yẹn ìgbà tí wọ́n máa gbọ́rò yẹn agbọ́n tó máa jà nínú gbọ́ ọ̀nà ẹ̀wọ̀n yẹn. bó o ṣàmì ẹ wọ́n ti ṣèrè wọ́n rìn sọ́sẹ̀ sí wọ́n fọwọ́ kan ẹni àmì wọ́n dọ́kọ̀ délé. ilé dáálí mọ́ ó wà èèṣe wọ́n fi ń pòwe ó wà o mo ti sọ fún yín rí tí ọmọ pọ́ ọmọ Èkìtì ni mí
so I came tó from bá that stage. lọ sí Christ school ó wà lórí òkè téńté On the top of the mountain. atẹ́gùn tuntun bẹ́ẹ̀ ó dáa gan The place ohun tó jẹ́ kí n mọ̀ bẹ̀ ni pé kọ́sìnì mi kan nígbà tó graduate Christ school ló ti ń teach ilé ìdánimọ̀ yẹn kò fẹ́ tó ń gbé bẹ́ẹ̀ gbà yẹn ṣùgbọ́n ilé ti bọ̀ ọ̀dá òun náà ti lọ ní báyìí ẹ sọ láòjì mi ilé ẹ̀ ló ti lé ìdánimọ̀ But his house is very ibẹ̀ láti tẹ̀sí so a lọ sílé ìdánimọ̀ atẹ́gùn bẹ̀ yẹn tútù place is very cool. kó o tó gòkè bẹ̀ yẹn Before you climb that mountain, tó o bá gòkè débẹ̀ when you get to that tó sọkùnrin ló wá lọ if you go there looking bó for o a ké man, kò sẹ́ni tó máa gbà ọ́. if you cry, nobody will hear you. n ojú wa lójú ṣe kéde o so ẹni tó fọwọ́ kẹ́ni àmẹ́rọ́rọ́ mi ó sì ṣe ó sì rìn bọ́n bá kẹjọ jẹ ní olórí wọn á mọ̀fọ́ lórí ọ̀rọ̀ rẹ̀. They will fail. Don't be afraid. Ẹ má bẹ̀rù. ẹ ti gbọ́ oúnjẹ jọ. You had it last week. Adá aláre nínú ẹ̀mí ní sọ ní di lọ́dọ̀ Ọlọ́run ẹ̀mí ẹ̀ ò jẹ̀bi ẹ̀mí ló máa jáde tó máa lọ dúró báyìí ó jẹ̀bi sọ bẹ́ẹ̀ mi ò jẹ̀bi mọ́ torí àti dá mi láre nínú Jésù mi ò lẹ́jọ́ jẹ́ mi ò jẹ̀bi mọ́ mi ò ní parun mọ́ mi ò lọ sọ́run àpáàdì mọ́ mo bọ́ lọ́wọ́ ìdájọ́ mo bọ́ lọ́wọ́ ẹjọ́ ènìyàn mo bọ́ lọ́wọ́ ẹjọ́ èṣù mo bọ́ lọ́wọ́ ìka èṣù. Free from satanic finger. Jésù Olúwa wa ẹ jẹ́ kí n stop ẹ pàdé mi níjọ́ mẹ́jọ mo ṣe sọ lórí ẹsẹ̀ rẹ. Let's rise up on our feet. Olúwa mo dúpẹ́ o. Lord, I thank you. Mo ti bọ́ lọ́wọ́ ìparun. I'm free from this rock. Mo bọ́ lọ́wọ́ ẹjọ́ o. Free. Mi ò rẹ́jọ́ jẹ́ o. I have no case. A ti gbé adé paradíṣe dé mi ní orí. Paradise crown. A ti fún mi ní aṣọ ayérayé aṣọ ẹwà. Màá máa dọ̀tún níwájú rẹ̀ lójoojúmọ́. The eternal garment of righteousness is already on me. I'll be rejoicing and be glad before him daily. fọ̀rọ̀ èyí tí We thank you for the word of ẹ life ti rán sí wa that you sent to us. a sì pẹ́ fọ̀rọ̀ náà ó ti We di ara thank you wa for the word that has become part of us, ó tún bá wa gbé pẹ̀lú dwelling with us. a dúpẹ́ fún ìbùkún tí a ti We rí thank nínú you for ọ̀rọ̀ the náà blessing that we see in word. ẹni bí òjò tí ń rọ̀ sórí ilẹ̀ Thank you that as the rain fall on tó the mú oúnjẹ wá fún àwọn and òjẹun rain fall for the heat. oníbẹ̀ẹ́ náà ni ọ̀rọ̀ yín náà Those are your words ẹ ti rán sí wa ní òwúrọ̀ that you yìí sent to us this morning. a sọ pé ọ̀rọ̀ náà ó ti wá di òmìnira And that's what makes us free. ó ti dá wa láre And deliver us. ó ti wá justify di ẹni us, ìbùkún make us a blessed à ń one. lọ náà nípa ọ̀rọ̀ We náà are going láàárọ̀ through your yìí word this morning. inú ìṣègùn náà ni à ń lọ nínú We are ọ̀rọ̀ going yín victory in your word. lórúkọ bí a ṣe lọ lé òwúrọ̀ yìí As we go this morning. agbára ọ̀rọ̀ tí ẹ ti rán sí The wa power yìí of the word that you sent to us. abẹ́kọ̀ máa bá wa kọ́ wọ́n rìn sí Want to accompany us. ó máa ṣẹ́nu ayé wa sí Walk in our life, kí a Lord. máa wọnú ìṣẹ́gun dénú ìṣẹ́gun sí Amen. lórúkọ Jésù kò máa rí bẹ́ẹ̀ o lórúkọ Jésù kò máa rí bẹ́ẹ̀ o a ti dẹni ìṣẹ́gun ní òwúrọ̀ yìí a ti wọnú ìṣẹ́gun ní òwúrọ̀ nípa ọ̀rọ̀ yín a ti daṣẹ́gun ní òwúrọ̀ nípa ọ̀rọ̀ yín a ti ń gbé ìgbé ayé àlàáfíà nípa ọ̀rọ̀ yín ìbẹ̀rù òsì fún ọmọ nípa ọ̀rọ̀ yín tó náà bí a ṣe lọ láàárọ̀ yìí abẹ́kẹ́ agbára ọ̀rọ̀ yín náà kí ó máa gbilẹ̀ sí ní orúkọ Jésù lẹ́ẹ̀kan sí Olúwa ẹ̀dí ọ̀wà mọ́ orú ọ̀pẹ́ àti tó nú ọ̀rọ̀ náà láàrin yẹsẹ̀ ní orúkọ Jésù Olúwa ẹ̀dá lò wá ní orúkọ Jésù Olúwa ẹ̀dá lò wá bàbá wa tí ẹ ti lò fún wa ní àárọ̀ yìí abẹ́kẹ́ tó bọ̀ dá àmì òróró lé wọn lónìí ọ̀nà ọ̀tún sí kí ọ̀rọ̀ náà kó máa ṣiṣẹ́ sí kó máa sáré sí kí ọ̀rọ̀ náà kó máa mú ìbùkún wá fún wa sí ní orúkọ Jésù Olúwa ẹ tú agbára wọn ṣe àwa tí a ti gbọ́dọ̀ ní àárọ̀ yìí ní orúkọ Olúwa ẹ tú agbára wa ṣe ìrànlọ́wọ́ láti òkè Olúwa ẹ dá lò wá ògo ní forúkọ yín ògo ní forúkọ yín orúkọ Jésù Kristi Olúwa wa ìfẹ́ mọ́ ti Ọlọ́run ìdábọ̀ ti ẹ̀mí mímọ́
kó wà pẹ̀lú wa, kó di ọwọ́ wa mú, kó fẹsẹ̀ wa múlẹ̀, kó máa tẹ̀síwájú sí i, ká ní òye Ọlọ́run sí i, ká ní ìmọ̀ Ọlọ́run sí i, títí dàgbà tí Jésù yóò fi dé. Orúkọ Jésù Kristi la gba àdúrà. Praise the Lord.